fídíò wọn lẹ̀ ń wò yìí bọ́n ṣe rí nìyí. Ẹ ti rí wọn bọ́n ṣe rí nìyẹn. Ẹ rí irú eléyìí báyìí ní sọ́yìn eléyìí àwọn tó ti lóyún tán ti heavy nù. Gbogbo irú àwọn eléyìí báyìí gbogbo wọn pátápátá mature ni gbogbo wọn. Ẹ ti rí wọn ẹ ti rí wọn ẹ ti rí wọn mature ni wọn gbogbo pátápátá kò tí ì sí tí ó ti dàmọ́ràn bóyá ó ti lóyún nínú wọn bó ṣe wà yẹn. Bọ̀ ẹ̀hún máa ń show jura wọn lọ àwọn nù. Irú colored ní tí mo rí tẹ́ ẹ sọ àwọn nù. Irú colored tẹ́ ẹ sọ yẹn pé kọ́kùn jẹ́ bí black irú colored tètè tí mo pack ni akọlù òun bó ṣe wà. Ti rí lẹ́nu ti rí wọ́n ṣe rí náà. Mo fẹ́ mú ẹyọ kan kẹ́ ẹ lè rí bí ẹ̀ ń ṣe dọ́gbọ́n ra máa ń mú wọn nílé. Ẹ ti rí bó ṣe rí. Ẹ ti rí òun lọ́wọ́ mi tí mo mú bí ẹ̀ ṣe máa ń mú wọn. Ẹ ti rí pé mo mú ẹ jẹ́ ń shoot kìíní sí fídíò sí.